Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa àkóbójú ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ààyè ọpẹ́ yọ̀ṣọ̀yọ̀ lọ́dọ̀ tí yín náà. Ní agbára lọ́wọ́ àṣẹ̀dá, ààyè ọpẹ́ àmàyọ. Ó ga o, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fídíò yìí mi ò ní jẹ́ kó pọ̀. Àwọn òtítọ́ ọ̀rọ̀ tó ń fi ojú hàn. Àní tó bá máa tó ìwòyí 10 years times nǹkan tá à ń sọ ìkọlà wa máa sọ. A fẹ́ kúrò nínú oko ẹrú wa. Ó máa ti wá di wípé àṣẹ tá bá mọ̀ ká ti gbégbèsè yìí látọjọ́ yìí ni. Torí tá bá wà lórílẹ̀-èdè títí wa náà, irú àwọn nǹkan yìí tí a bá tètè pariwo ẹ̀ báyìí, àwa náà dẹ̀kọ̀ o, àwa náà kọ̀, yes, bẹ́ẹ̀ ni. Àwa náà kọ̀, Elédùmarè ni, universe ni, àwọn onílẹ̀ ni, àwọn ancestors wa ni, àwọn náà sẹ́pà wọn dé. Torí wípé kí ni tó bá jẹ́ àwọn ọmọ oníṣẹ̀ṣe ní wọ́n jáde báyìí, ọ̀n lè rọ́nà lọ, irọ́ kọ́. Ẹni kì í ṣíkà wò. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn fídíòs yìí náà kí n tó wá sọ nǹkan tí mo fẹ́ sọ. Torí wípé kí ni ẹ̀rù gan bá yín pé báwo ló ṣe ń ṣẹlẹ̀, báwo ló ṣe rí. Kí ló ń bá yàn lẹ́rù ń bẹ̀? Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí wá. You know, start a new year the way every other year has been for me. I have 3 children, I have everything, but it's been like from depression, from one problem to the other, like serious depression and everything. Ẹ̀yin rí dà. Ẹ̀yin tó bá ń kó ní ṣẹ̀ṣẹ̀ kó má jọba. Kí ló ń wá ń bẹ̀? Ọmọ àjọ ṣàká jẹ́ ọ̀ṣàká. Tá àjọ ṣoko jẹ́ ọ̀ṣoko. Ẹ má jẹ́ ká máa tiẹ̀ máa ṣẹ́gi ní wọn lọ́ba l'Ògbómọ̀ṣọ́ gbogbo ẹ̀mí fi sọ. Kí ló dé ọba wà lórí mi? Wọn ní ọba ní Ògbómọ̀ṣọ́. Kí ló dé? Wọn dádé l'Ògbómọ̀ṣọ́. Okay. Jẹ́mbà ló upgrade wọn, upgraded ọba ní Ìkíní Ṣọ̀ún. Ọ̀ṣọ̀ún jẹ́ high chief Aláàfin Ọ̀yọ́ ní Ṣọ̀ún. Ìtàn nìyẹn kì í ṣe pé èèyàn ń bẹnu àtẹ́lu pé ó dẹ̀ ti wá ń ṣẹlẹ̀ pẹ̀lú bóyá jẹ́ high chief Aláàfin Ọ̀yọ́ tó. Gbogbo àwọn láti ayé ìgbà Ṣọ̀ún Ògúnlọ́lá, àwọn tó tún jẹ ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló ní Ògbómọ̀ṣọ́. Ìgbà tó wá di pé wọ́n jẹ́ èèwọ̀ tó wá di pé ààfin ló tún máa sọ̀rọ̀ pé ẹnìkan ń ṣe Islam ẹnìkan ò ṣe Islam yẹn, àwọn ló yé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ ń sìn tó lóun Gandhi yẹn, èmi máa nọwọ́ sí báyìí ni mi ò lè dọ̀bálẹ̀ fún. Kí ló dé? Nítorí kì í ṣọba. Báwo? Èèyàn tó kúnlẹ̀ síwájú arákùnrin Ìjẹ̀ṣà yìí, Ìjẹ̀ṣà tó wà lẹ́sprẹ́sì, jẹ́ pé yẹn ló gbádé lé lórí. Adé ẹ̀gún ló dé, kì í ṣadé ọba. Adé ọba mọ̀ ni wọ́n gbélé wọn lórí ẹ mọ́. Jésù dádé ni. Láti yàn ní Jésù lòun ṣe. Ẹ má jẹ́ apárọ̀ tó ra jẹ. Ẹnìkan lọ bá ọba ní Ìsẹ́yìn. Ó lọ bá ọba nínú ààfin ẹ̀. Yorùbá lápẹ́rẹ́ wa o. Ó ní ìmáàmù ni bàbá ọba. Ká nígbà àbá ṣe níṣẹ́ lóògbé tó yẹn padà délé. Àìjí ọmọ àgbẹ̀ orí ẹ̀dá. In tó ṣe wá ti pọ̀ jù. Ẹnìkan náà lóun jọba nílùú Ìwó, Rashidi. Ó jọba níbẹ̀ yẹn. Ó dẹ̀ ní gbogbo nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe o, ẹni tó tọ́nà wọlé. Gbogbo nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe o, ìranu ní. Kọjọ́ òòṣà àwọn ò fẹ́ rí wọn, ẹni tó bá gbẹ́bọ kí wọ́n kó fún kó máa kó jẹ́, kíní kan ti di emir, ó múra bíi kíní kò lẹ́sẹ̀ tó pe àkíyèsí sí. Gbọ́dọ̀ pé nǹkan kan ti ń ṣe. Adébóyè ń ṣe ìsọjí ní express. Àwọn ọba aládé wọ́n múrù kẹrẹ̀, wọ́n dẹ̀ ń jó, ọba ń preach. Kóyìnbó tó sọ̀rọ̀. It has mouth, it cannot speak. Ó létí ni kò lè gbọ́rọ̀. It has ears, it cannot hear. Ó lójú kò lè rí It náà. has eyes, it cannot Ó see. ní oh God, Psalm 115 verse 8 sísàlẹ̀, ibẹ̀ ló ti sọ. Àwọn ère tẹ̀ ń wí yẹn, bẹ́ẹ̀ bá gbé wọn sínú omi wọn lè gbéra wọn jáde. If you put those images inside water, they cannot rescue themselves. Bẹ́ẹ̀ bá dáná sun wọn lè complain. If you burn them, they cannot complain. Ẹ pinnu ní ọdún yìí. Make a decision this Wípé year ẹ̀yin ò forí balẹ̀ fún ère mọ́. that you will not bow to those Ẹ̀yin ò bá wọn images. ṣe ọdún eégún mọ́. That you will not join them to Ẹ̀yin do ò bá a wọn ṣe ọdún festival. orò mọ́. That you will not do Oro Ẹ̀yin festival ò with bá them wọn again. bọ̀gún mọ́ lọ́dún That you will yìí. not help them to worship Ogun Jésù ni again. ìmọ́lẹ̀ ayé. That Jesus is Ó the light pè of the ọ́ world. gẹ́gẹ́ bí ọba wípé kó máa bọ̀ And lọ́dún that yìí. Jesus is Ó calling you pè ọ́ lọ́dún today. yìí pé kó wá sí òun. He's inviting you Ó today to pè ọ́ worship lọ́dún yìí him. pé kó jẹ́ ìránṣẹ́ òun. gbé játijàti ló ń ṣe dé. Kò sí tó ń jẹ́ ẹ̀sìn tí ìlú bá ní gbogbo ìlú ń ṣe. Ṣẹ̀ṣẹ̀. Lọ́ba fi ń ba lórí Ohun gbogbo bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹnìkan ní ẹyin tèmi ṣe rèé, mi ò ṣe ń tẹ̀yìn ṣe. Tọ́ba náà ń ṣèdè.
ìséde kì í ṣe pé nítorí gbogbo nǹkan tó dàrú yìí pé ọba ni mí ṣùgbọ́n ọba ni mí in Jesus name ọba ni mí Muhammadu Rasulillah ọba ni kẹ́ ó lè ní ẹ́ kí ló wá ó lè ní ẹ́ ó fẹ́ máa ta ilé onílẹ̀ ní kí ló wá rí bẹ́ẹ̀ fún exactly òun agbára náà fi ń mọ ọba ni àbírù kẹrẹ nìkan tí wàá wọn fi mọ ọba. ó pọ̀ nǹkan fi ń mọ ọba kì í ṣadé nìkan tẹ bá rí ọba ẹ mọ̀ pé ẹ rí ọba. ẹ̀yin ọba ṣe ti gbọ́ báyẹn ó simple, very simple and straightforward. Ìṣẹ̀ṣe ló lọ́ba. Ìwọ tó bá mọ̀ pé o kórìíra ìṣẹ̀ṣe, o ò gbà tìṣẹ̀ṣe, ọmọ àlè ní ẹ́, o kẹ̀yìn sí ìṣẹ̀ṣe, o ò láì àwọn tó jọ mọ́ ìṣẹ̀ṣe, má wulẹ̀ dídì ọba because ìṣẹ̀ṣe ló ń fìyàn jọba. A ti ń jọba nílẹ̀ Kóòtù Òjìrè kí Islam àti Christianity tó dé. Ọmọ àlè ẹ̀dá ló máa fi ọgbọ́n àrékèrèkè ìjọba. Á wá dórí ìtẹ́ tán, á wá máa kẹ̀yìn sí ìṣẹ̀ṣe, á máa ní tìṣẹ̀ṣe báwo. Ọmọ àlè èèyàn ní. Nǹkan tí àwọn ọba wa tó pọ̀ jù nínú ilẹ̀ Kóòtù Òjìrè nǹkan tó ń ṣe nìyẹn sìn. Wọ́n á fi ọgbọ́n àrékèrèkè, wọ́n á ṣe ètùtù, wọ́n á wọ inú pèbí, gbogbo ètùtù gbogbo nǹkan tó máa ń ṣe kó tó lè fìyàn jọba nílànà ìṣẹ̀ṣe wọ́n á ṣe, wọ́n á débẹ̀ tán wọ́n á máa ní àwọn belong sí Jesus, àwọn belong sí Allah. Wọ́n á máa fi pastor wá sí ààfin, wọ́n á máa ordain wọn, wọ́n á máa pàfáà wá, wọ́n á máa ordain wọn. Irú ẹni tó bá ti fi jọba tó bá ṣe bẹ́ẹ̀ kò tọ́kọ̀ pé lọ́ba mọ́, kò ń ṣọba mọ́, ẹrú ni. Ẹrú ló ń wáyé tó ń wá ṣe. Ẹrú ni gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ kọ́nà bá mi lékún ìmọ̀ àti òye bàbá yìí. Ẹrú ni wọ́n. Ọ̀kánjúwà, olè, ojú kòkòrò ló ń sún wọn débi pé wọ́n lọ ń jọba nílànà ìṣẹ̀ṣe. Tó bá débẹ̀ tán wọ́n á máa benefit gbogbo èrè, wọ́n máa jèrè èrè pé wọ́n jọba. Why they are benefiting all of this? Wọ́n á wá kẹ́yìn sí ìṣẹ̀ṣe. Wọ́n á láwọn ṣe ìṣẹ̀ṣe mọ́. Tí o máa ṣe ojú kòkòrò, àyànjú hàn. Ó di kí ló kàn fẹ̀kàn tẹ́lẹ̀ náà nínú ẹ̀sìn. Mámúnì ni ìjẹ́ ọba, ṣíríkù ni ìjẹ́ ọba. Nílẹ̀ Kóòtù Òjìrè, ṣíríkù ní Islam, ṣíríkì ní ìlànà Christianity, mámúnì ni. So kí lẹ̀ ń wá pẹ̀lú ẹ̀? Kí lẹ̀ ń wá di ṣíríkù? Kí lẹ̀ ń wá di mámúnì? Tí o máa ṣojú kòkòrò tó kẹ́ ẹ fẹ́ máa benefit, ẹ fẹ́ máa talẹ̀ onílẹ̀, ẹ fẹ́ máa jèrè èdè tí ẹ deserve. Nísìnyí báyìí a ti mọ problem. We've now known the problem. A ti mọ ibi tí problem ti wà báyìí. A mọ̀ pé a ti ní àwọn ọmọ àlè púpọ̀ tí wọ́n ń jọba nílẹ̀ Kóòtù Òjìrè. Now kí wá nìkan tí àwọn oníṣẹ̀ṣe, àwa onílẹ̀ torí bó fẹ́ bọ́kọ̀, ìṣẹ̀ṣe ló ní ìtẹ́ ọba. Kí la lè ṣe láti rí pé irú nǹkan báyìí ò máa ṣẹlẹ̀ mọ́? Kí la lè ṣe? Àwọn tó ti wà ń bẹ̀ tí wọ́n ń ṣorí burúkú bí àwọn ẹrú Rashidi, gbogbo àwọn mìíràn, àwọn Gandhi, gbogbo wọn yẹn tó yẹ pé wọ́n ti jọba tán, àwọn wọ́n kẹ̀yìn sí ìṣẹ̀ṣe. What can we do láti fi hold wọn accountable, láti fi dẹ́kun gbogbo rubbish tí wọ́n ṣe yẹn? So ẹ̀yẹ́rù yìí, àwọn kìnìyàn á fi hàn yín ní kẹ́lẹ́ bá mọ bí nǹkan ṣe ń lọ. Kẹ́lẹ́ bá mọ̀ títọ́ nípa ibi tí ẹ ti wá. Yorùbá ni yín, ìtẹ́ ọba dẹ̀kẹ̀rẹ́ ìṣẹ̀ṣe ló ní. Ẹ sọ fún àwọn àfáà yín àbí àwọn pásítọ̀ yín àbí àwọn alágbára láàrin yín tí wọ́n pé wọ́n má dé di ìtẹ́ ọba mọ́, kó fi ọba lẹ̀. ìyẹn rí Ọlọ́run jẹ́ ẹgbọ́n yín. Kí ló fi yàtọ̀ sí orò tó ń ṣe nílẹ̀ wa nílẹ̀ Yorùbá? Ìjọba máa ní kí àwa èèyàn má jáde o fún ọjọ́ bíi 2 mẹ́ta. Yahweh dẹ̀rìn kọjá nílẹ̀. Inú tó bá tẹ̀ ń bú apá wa ń ṣe orò ni mo fi ń sọ ní sòrò. Tó bá tẹ̀ ń bú apá wa ń ṣe orò. Yahweh fúnra rẹ̀ ló ṣe orò fún àwọn ọmọ Ísírẹ́lì. Tó lóun fẹ́ rìn kọjá kán má jáde, nǹkan tó fẹ́ fàyọ̀ ń bẹ̀ nìyẹn. Yahweh fúnra rẹ̀ ló ń ṣe orò nínú Bíbélì. Tá a bá ń ṣe nǹkan ìbílẹ̀ lọ́dọ̀ wa tí gbogbo àwọn èèyàn wa sọ pé ẹ̀yin kinní kan oníṣẹ̀ṣe. Ìwọ tó o bá ń gbọ́ mi lénìí, ìṣẹ̀ṣe àwọn Híbù ni wọ́n ṣe. Arìndìn nìyẹn, òpònú nìyẹn. Gbogbo nǹkan orúkọ tó sọ lénìí tó ń pè lóko oníkan tó ń dórúkọ Kírísítẹ́nì. Samson, wọ́n ti sọ ní Samson kí Jésù tó dé, kò sí nǹkan tó ń dórúkọ Ísírẹ́lì. Rebecca, wọ́n ti jẹ́ Rebecca kí Jésù tó dé, kò sí nǹkan tó ń dórúkọ ọmọ. Kò sí nǹkan tó ń jẹ́ Kírísítẹ́nì yẹn, kò sí nǹkan tó ń dórúkọ Kírísítẹ́nì. Wọ́n ti ń dórúkọ yẹn ní àṣà wọn, ní ti ìbílẹ̀ wọn, kan tó bí Jésù. Joseph, wọ́n ti ń pe Joseph kan tó bí Jésù. Òpònú ayérádà afọ́kùn gbé mu yín. Wọ́n bá ní kí ló túmọ̀ Samson, ẹni Samson alágbára. Ṣé Samson, wọ́n ti sọ Samson kó tó kàn sọ pé
Tell by the moonlight ẹ sọ nínú bíbélì kó tó lọ bá kìnìún jà tá a dẹ̀ mọ̀ pé kò sí kìnìún nílẹ̀ wọn bí tán wà yẹn kò sí kìnìún kankan bẹ̀. So now kí là ń fààyàn ní gbogbo nǹkan tá à ń sọ yìí ẹ má ṣe ẹ̀yin tẹ́ ẹ bá ṣe wà nínú kìrìsìtẹ́nì ìrọ̀nà pa fún yín òun ni ò jẹ́ kádùúrà á gbà nílẹ̀ Áfíríkà. The poorest people in the world today is Africans. You know why? ẹlẹ́dàá làwọn ń pè ẹlẹ́dàá ti wà mọ́. Pásítọ̀ ẹni Jésù tó ń sìn wòlíì ẹni Jésù tó ń sìn torí àwọn náà sọ nǹkan tí Yahweh sọ fún wọn èmi ìwọ àgbọ̀n nǹkan kan nípa ẹ̀. Arìnrìn tó bá ń bú Yorùbá pé Yorùbá ń sin òrìṣà wèrè tó jẹ́ pé tó bá máa jí kúrò nínú àti ilé ẹ̀ kì í sin òrìṣà máa ń bọ òrìṣà ni. tí a bá ń bọ òrìṣà jàre ṣé ìyá mi ṣe tó àwọn pásítọ̀ ìtọ́ máa kúrò nínú ilé wọn á kó káńdù jọ wọn á tanná sí lórí wọn á kúnlẹ̀ sí òrìṣà àwọn náà ẹ máa gbé kúrò sọ́rùn òrìṣà yín nìyẹn. Pásítọ̀ tẹ́ ń sìn ní òrìṣà tí ẹ̀ ń fojú rí ìmáàmù tó ń rí tó ń sọ fún ẹni òrìṣà tó ń fojú rí torí tí pásítọ̀ ẹ bá ní kó má jẹun o ò ní jẹun o ò dẹ̀ gbọ́ lẹ́nu Yahweh yẹn pásítọ̀ ẹ ló ń gbọ́ lẹ́nu ẹ̀. Àwọn olùrìṣà wa gbogbo àlà ń sin òrìṣà sin èèyàn nílé ayé. Àwọn ìyàwó míì máa kúnlẹ̀ pásítọ̀ nǹkan tá à lè fọ́kọ wọn jẹ ní máa pásítọ̀ àwọn ni Ọlọ́run tẹ̀ ń sìn. Ọlọ́run ọba ò ní ẹ̀ṣẹ̀ kankan Ọlọ́run ò dẹ́ṣẹ̀ kankan kalẹ̀ Elédùmarè kó ní kálukú kó jí kó gbàdúrà sórí ara ẹ̀ nínú ilé ẹ̀ kó pe ẹlẹ́dàá ẹ̀ ní kó dẹ̀ wọ àkọsẹ̀já ayé iṣẹ́ tó wọ́n máa ṣe nílé ayé. A wá sílé ayé láti wá ẹlẹ́dàá wa rí ni. Nǹkan tó ń pè ní àyànmọ́ èèyàn máa ń warí káàkiri ilé ayé ni. Èyí jẹ òye ò jẹ làyànmọ́ o gbúdọ̀ ṣiṣẹ́ kó tó lè rí mú ni. So ìwọ tó bá lọ ń sin pásítọ̀ kan tó lọ sí church kan tó rò pé òun sin Ọlọ́run pásítọ̀ ẹ ló ń sìn o ò sin Elédùmarè torí kíni o ò gbóhùn Ọlọ́run rí nǹkan tí pásítọ̀ ẹ bá ti ń sọ fún ẹ ìwọ máa tẹ̀lé. Tí pásítọ̀ ẹ bá ní kó gba àwẹ̀ ni wọ́n máa tẹ̀lé. Tó bá ní kó má gba àwẹ̀ ni wọ́n máa tẹ̀lé. Nǹkan tó dẹ̀ ń dà wá láàmú nílẹ̀ Yorùbá lè ní nílẹ̀ Áfíríkà ní tàbí jẹ́ one of the poorest people is because lo brain wa láti develop nǹkan tí Elédùmarè fún wa à ń lo brain wa láti tẹ̀lé àwọn pásítọ̀ wa káàkiri àmọ́ wá jọmọ ọlọ́mọ. Tó o bá dẹ̀ máa ṣẹ̀sìn o ní láti ṣẹ̀sìn ẹni tí ò bá ti ṣẹ̀sìn kò lè ṣẹ̀sìn torí tó o bá ti ṣẹ̀sìn o ò lè ní miracle. O gbúdọ̀ láti ṣẹ̀sìn kó tó lè ní miracle. Hallelujah hallelujah ẹ̀yin Olúwa lógo ògo mo jáde lọ láàárọ̀ yìí mo fẹsẹ̀ kọ́ gba ò tálákà ló ń fẹsẹ̀ kọ́ olówó ń fẹsẹ̀ kọ́ inú mọ́tò lólówó máa ń wà. Tálákà náà ṣe ẹ̀sìn fún. Tálákà ló àtọ́ ọmọ ẹjọ́ máa ń gbé nínú yàrá kan tó máa fẹ́ báyàwó ẹ̀ sùn tó yẹ kó wàá máa wojú àwọn ọmọ ẹ̀ nísàlẹ̀ bóyá ti sùn bóyá àti sùn tó bá ti wà nínú ilé tí jàǹkáríwọ̀ wà ìgbà yẹn ló máa ń lálàkàlà. So tó bá ti fẹ́ jẹ́ tálákà ló máa ṣẹ̀sìn kò lè ṣẹ̀sìn bọ̀ tó bá fẹ́ jó lórí láyé ìjára ẹ̀ ló ṣe kí ni kò yẹn Elédùmarè ní ẹni àkọ́kọ́ orí ẹ̀ ló di làjíkí orí ẹ̀ làjísìn orí ẹ̀ ló máa sìn lójoojúmọ́ tó bá ti jí tó yẹ kó wàá dẹ̀ wáṣẹ́ lọ wàá lọ ṣe iṣẹ́. Nǹkan tá a ní nílẹ̀ Yorùbá ó lè contribute sí economy wa a ní aṣọ àdìrẹ tó yẹ pé a lè máa ṣe ká ní pé olórí burúkú wọ̀nyí wọn kó nǹkan wá bá wa ní àdìrẹ wa ń sìn àwọn làbá máa ṣe nǹkan wa ṣiṣẹ́ machine tí bá máa produce a ní àkún a ní iyùn a ní àlẹ̀wọ̀n apẹ̀rẹ̀ àdéhùn bóyá àwọn alágbẹ̀dẹ wa bàbá tí wọ́n ṣe AK-41 bí AK-49 làbá máa ṣe náà sìn tí Elédùmarè dá mọ́ wa ṣùgbọ́n torí àwọn wèrè kan kẹsùn mọ́ bá wa a lè ṣe mọ́. Àwọn obìnrin wa tá à ń respect tó ń jẹ irelú tó ń jẹ ìyálọ́jà tó ń jẹ ìyálóde ibùgbọ́n tó tún ń jẹ kí wọ́n porúkọ ẹ̀ adélé fún ọba nínú Bíbélì wọn lóbìnrin ò lè lead obìnrin jẹ jagunjagun lọ́dọ̀ wa obìnrin jẹ gbogbo ẹ̀ a lọ ń kórí burúkú wá a lọ kórí ire là ń kó wá obìnrin ò lè lead ní church. Ìran àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn wọn ń ṣe ìran wa Ọlọ́run wọn tá à ń pè ní ìjẹ́ kí ìran wa ní ìlọsíwájú mọ́ nítorí pé àti gbogbo ẹ̀jẹ̀ wa. Ìyá mi kílẹ̀ sọ mà. No, mo ní kẹ́ pè ní God sir God àbí Yahweh. Okay God Yahweh wọn tán tá à ń pè ẹni tó bá ti lè máa pẹ́ ẹlẹ́dàá kò lè ṣoríire láyé ló jẹ́ ká kùnù nílé ayé àwa dúdú torí Yahweh là ń pè Yahweh ò dẹ̀ mọ̀ wá rí. Elédùmarè la ní Ọlọ́run la ní. Ìgbà táwa ti kìrì sí Yahweh pípé tabẹ̀ sí pé Yahweh tí à ń ṣe ọmọ Ísírẹ́lì gbogbo nǹkan tó wà ní Bíbélì kò ságbára kan nínú Bíbélì gbogbo Jésù kí ojú òkú dìde ni ó máa lára dá inú Bíbélì ló ti mọ. Ìwọ pásítọ̀
mo máa fi 1 million lé ẹ lọ́wọ́ wá sọ omi dọ̀tí wáìnì ká gbé wá sórí tiktok nísìnyí ayélujára kó wá ṣe àdúrà ẹ tó máa ń ṣe kó sọ omi dọ̀tí wáìnì inú bíbélì ní gbogbo power jésù inú bíbélì ló mọ. ọmọ yorùbá ẹ wo miss ọlá christ ó kọ sínú comment section. Please, ma, am I engaged? Àwọn Chinese, they don't have Jesus. Àwọn Japanese, they actually banned Christianity at a point. And today, they are one of the giants. They are doing so well. Technology won't low higher. Àwọn Chinese, not for one day have they bowed to that evil God you called Yahweh, aka Jesus, the slave sheep. So stop saying all those your nonsense. Eticast. If anybody tells you, if you attack the Christian, kò sí nǹkan kan tó wà under Christianity. Ẹ̀yin ni kẹ́ má fẹnu àtẹ́lu your own heritage, your own ancestors. Ibẹ̀ ni wàhálà ti lè dé fún yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń kọrin against Èṣù, tẹ́ ń kọrin against Ọya, tẹ́ ń kọrin against Ọ̀ṣun nínú church yín. Ibẹ̀ ni ẹ ti máa ń rí pìtìpìtì ayé. Yahweh has nothing to us. Yahweh does not carry our DNA. He's not our ancestor. Ki Yahweh pason, ki Jason pason. So you saying that don't attack Christianity and triumph, do you think it's the time that you people used to lie? Them are saying, if you don't pay your tithe, you're going to hellfire. See, a time is coming when no Omo Yoruba, Omo Ko Yoruba will believe in hellfire. Most of them will see Oju wanting la. So kò sí nǹkan kan mọ́ ẹ jẹ́ bá wa mute kò sí nǹkan kan mọ́ tẹ́ fi lè tún àwọn èèyàn kò sí nǹkan kan mọ́ tẹ́ fi lè parọ́ fáwọn èèyàn gbogbo irọ́ tẹ́ máa ń pa yẹn wọ́n ti mọ̀ pé irọ́ lásán ni ẹni tó ní Facebook Mark Zuckerberg àdúrà mélòó ló gbà Jésù wo ló pè àbí even people that are not even like the Chinese people, the Japanese people, do they know your Christ? They don't. Eni, why is in China a world power today? Because they have kept their traditions, their culture, their spirituality, and they've stayed true to who they are. Today, they are up there. They bow to know God. They bow to know Yahweh and they bow to know Jesus. Toda mama casting bi by ni ó ti tán fún yín, Ọlá of Christ. I know you're a pastor. Ìdámẹ́wàá ò lè pé mọ́ kò lè pé mọ́ deficit lẹ máa rí látẹ̀ní ìlọ ní gbogbo àwọn churches yín torí nobody wants to come there again. Àṣírí yín ti tú ó ti cast. Bàbá wa gẹ́rẹ́ mi ti ṣẹ́ṣì fẹ́ sọ̀rọ̀ ni àbí ká gbé fún àwọn other people torí láwọn kan tí wọ́n ti sọ̀rọ̀ náà. Ben, this is going to be the final thing. Tell me, No, kò lè jẹ́ final ẹ má sọ̀rọ̀ yín lọ sà. No, mo ní àní sọ̀rọ̀ tán láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè, at least just for this segment. Bí Joseph bá mi ka nǹkan tá a gbé sójú kínní because lẹ́ẹ̀kan go ahead ẹ tẹ̀síwájú. I know arrow tó wà lábẹ́ yẹn ẹ change ẹ̀ sí King James from NIV. Because kan yẹn wọ́n ní okay or ẹ lè ka NIV no ẹ lè go ahead ka NIV that's fine. Thank you very much. Nǹkan tó ń sọ bí ni wípé, let me read the English. Anyone who beats their male or female servant with a rod must be punished if the slave dies as a direct result. But they are not to be punished if the slave recovers after a day or two, since the slave is their property. Kí ni Yahweh ń sọ bí? Yahweh sọ pé, ẹ má lu slave yín pa o. Àmọ́ òun gbà yín láàyè kẹ́ lù wọ́n dé ojú ikú. Ẹ má jọ ń kú, ẹ lù wọ́n dé ojú ikú. Tó
tó bá ti wá di ọjọ́ kejì àbí ọjọ́ kìíní sí kejì tára wọn tún ti dàbẹ́ pé ó tún gbé pẹ́ díẹ̀ ẹ tún lè mú kíní kẹ́ ẹ tún lù wọ́n dé ojú kú again ẹ ṣáà má jẹ́ òun kú sí yín lọ́wọ́ tó má ti lè gbé ọjọ́ méjì sígbà tẹ nà wọ́n yẹn ẹ tún lè tára wọn ti ṣe díẹ̀ ṣinṣin ẹ tún lè mú wọn kẹ́ ẹ tún tú wọn lù nǹkan tí Yahweh sọ bí nìyẹn. So let's give Yahweh credit wípé kò fẹ́ kán lù wọ́n kú ṣùgbọ́n ó ní kí wọ́n lù wọ́n dé ojú ikú má ṣàjọ ń kú. Yahweh lájẹ̀ndà ó mọ̀ pé wọ́n bá pa ẹ̀ ta ló máa ṣiṣẹ́ wọn. bàbá ẹ tó lọ ẹ lè lọ o ẹ bá ka doctrine of discovery lẹ́ẹ̀kan sí ẹjọ́. àná ìyá wa Melanie Pọ̀npí dẹ̀ ti ka àbọ̀ tọ́mọ bá mi gbé sí. àwọn náà ni wọ́n lè bá wa gbé sókè bíbá Big Joes mo send ẹ̀ sí mi mọ̀ bóyá mo send ẹ̀ sí Big Joes wọ́n lè bá wa kà. kẹ́ tó ka doctrine of discovery yẹn ní ìrí ibi tí ẹnìkan àbí Yahweh or whoever tó ń gbèwé lẹ̀ ipe ìwé spirituality tó jẹ́ pé ọ̀rọ̀ slave náà máa ń sọ ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe máa treat slave bẹ́ẹ̀ ṣe máa rà wọ́n bẹ́ẹ̀ ṣe nípa wọ́n ọ̀tẹ̀ bá pa wọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ come on a sọ fún yín pé this religion is a religion for colonization that is only purpose I believe. One of the few religions in the world which has never gone to war on its own behalf, on its own basis, for the promotion of its ideas. Neither a crusade, nor a jihad, nor the equivalent anywhere would you find in religions. It's a very tolerant religion, the religion of the Orisha. And despite that, despite its reticence, it actually successfully crossed the Atlantic in the hearts of the slaves to the Caribbean, to Latin America, Brazil, Cuba, Colombia, Dominica, Puerto Rico, name it. Anywhere the slaves went, their religion survived in spite of very harsh reprisals from the slave owners. Not only that, this religion was so infectious that it's syncretized with Roman Catholic religion. Santeria religion. Ṣé báyìí ẹ̀sìn ìṣẹ̀ṣe nìkan ọ̀dọ́ nǹkan fẹ́ fi lẹ́sìn but ìṣẹ̀ṣe nìkan ni ó spread káàkiri àgbáyé láìsí pé bí àwọn jagun fi spread ẹ̀ àbúyá wọ́n ṣe kí ni wọ́n ṣe evangelism fi spread ẹ̀. Àwọn èèyàn gbà torí pé wọ́n rí lára àwọn oníṣẹ̀ṣe wọ́n rí báwọn oníṣẹ̀ṣe ṣe ń ṣe ní around the world ni o wọ́n gbà wọ́n dẹ̀ gbà sára wọ́n dẹ̀ adopt wọ́n dẹ̀ embrace ẹ̀. Ẹ jọ àwọn kan pé àwọn lẹ́sìn àlàáfíà nínú Islam àti ìṣẹ̀ṣe èwo wọn bọ̀ lẹ́sìn àlàáfíà. This refers to the doctrine of discovery, a concept rooted in the 15th century papal bull. Fún ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tí papal bull jẹ́, the Pope, right? The rock, the representation of Peter, the rock on which Jesus Christ said he's going to build his church. That person is called the Pope. He sits in the Basilica of St. Peter in Rome. Ó máa ń kọ àwọn nǹkan kan sílẹ̀ with authority. Kò dẹ̀ kí ń kọ láì ṣe pé kíní yẹn ó bá ìlànà Jesus àti Yahweh mu. So ó wá gbé kíní yẹn kalẹ̀. They call it a papal bull. Rooted in the 15th century papal bull that justified European colonization and the seizure of lands inhabited by non-Christian peoples. This doctrine asserted that European Christian monarchs had the right to claim lands they discovered, regardless of the indigenous populations already residing there. Ó ń ṣàlàyé wípé Pope sọ wípé gbogbo àwọn aláwọ̀ funfun gbogbo ilẹ̀ tí wọ́n bá ti dé wọ́n wọkọ̀ ojú omi débẹ̀ ni o wọ́n fò bàálù lọ́mẹ̀ wọ́n tẹ̀tí ní bàálù gbà yẹn wọ́n ṣe ìrìnsẹ̀ débẹ̀ ni o kò kàn wọ́n pé àwọn kan ń gbé lórí ilẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn funfun yẹn àwọn ni wọ́n níbẹ̀ so àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọn jámọ́ nǹkan kan ẹranko ni wọ́n. tọ́n bá ti ń kí ṣe kìrìsìtẹ́nì. tọ́n bá ti ń ṣe kìrìsìtẹ́nì gbogbo àwọn tó wà ń bẹ̀ ẹranko ni wọ́n kò wọ́n ní wọn lọ́rọ̀
ẹ jọ̀ọ́ kì í ṣe tí wọn bá kì í ṣe kìrìsìtẹ́nì nìkan tí wọn bá kì í ṣe funfun bíi tiwọn because àwọn people wọn regard ẹ̀yin dúdú Christians as equal to them ìtorí ẹ̀ lẹ́yìn Yes, tó lè pope dúdú láti ìgbà tó ti bẹ̀rẹ̀ Christianity yìí. yes. Thank you very much, Yawa Iron Man. Germany's first genocide didn't happen in Europe. It happened in Africa. Before Hitler, before Auschwitz, they tested their killing methods on black bodies in Namibia. And it all started with a handshake, a Bible, and the betrayal of a leader named Hendrik Witbooi. This is Hendrik Witbooi, leader of the Nama people in what we now call Namibia. He was a warrior, a scholar, and, at first, a man who believed in peace. In the late 1800s, Germany promised protection. They spoke the language of friendship, Christianity, and progress. Witbooi agreed to an alliance. He signed treaties. He trusted their word. But it was all a lie. By 1904, Germany launched a brutal campaign of racial extermination. They drove the Herero people into the desert. Thousands died of thirst and starvation. Those who survived were put in concentration camps. Yes, Germany built them first in Africa. Then came the Nama. Witbooi, betrayed and heartbroken, took up arms. He led a desperate resistance against overwhelming German force. In 1905, Hendrik Witbooi was killed. He died fighting the very empire he once called an ally. 80% of the Nama were exterminated. 80% of the Herero were wiped out. This was the first genocide of the 20th century, a dress rehearsal for what Europe would later unleash on its own people. Today, Germany has offered words, but no justice, no real reparations, no global outcry. They killed a leader. They buried a people. And the world forgot. Remember the Herero. Remember the Nama. History buried in silence is history doomed to repeat. And the male slave dungeons that we see has 5 separate chambers. This is the first one. We have the second, third, fourth, and fifth. And each chamber that you see at a time held 200 African men. 200 men occupied each of the chambers or each of the rooms down here. So together we had 1,000 African men who had to stay here for 3 solid months. And in here, their source of light and ventilation came from these tiny holes up there. That is where 200 men were getting light and ventilation for 3 solid months. There wasn't anything like electricity, so total darkness like this. And in the dungeons, they did everything here. When I say everything, I mean everything. They were eating, sleeping, defecating, urinating, vomiting, everything on the floor. The same floor was the place that they were sleeping. So here became a complete apartment for them. You can imagine yourself sleeping by your mess, sleeping by somebody's mess for a maximum period of 3 months. Imagine the heat coming out from the feces, the mosquitoes, the rats, the flies, the bats that were flying in and out from the dungeons. When you look on the floor today, you can see bent bricks with trenches or gutters. All these trenches or gutters that you see were created for the passageways of feces and urine of the captives. So then anytime it rains, the rainwater sometimes comes through these holes. It washes away the feces, urine from this chamber to the second. Gathers the ones in the second to the third. So by the time you get to the fourth and fifth, the whole place will be scattered with human feces. Actually, we have excavated this particular chamber. That is why we are seeing the original floor, the bricks. In the other chambers, we will not get a chance to see this type of floor because we have this original floor buried under this darkened floor. We had an excavation here somewhere around 1974 by a group of archaeologists from the University of Ghana, Legon. They came to this castle for research, and when they entered the dungeons, they saw a huge darkened floor up to this height, and the whole place was smelling. They wanted to find out what has compacted to form these darkened floors, so then they decided to excavate. They excavated this chamber, and they finally saw this floor with the trenches. They took portions of the darkened floor from here to their laboratories in Accra just to be tested. And from the examination, they finally got to know that the darkened floor
that they met here comprises of feces, urine, blood, sweat, tears, vomit, saliva, food particles that has compacted together with human flesh that has formed these darkened floors in the dungeons. You can see from the side that they left a small portion. Please get closer to see. This is a section of the darkened floor that they left during the excavation. You know, visitors will still doubt. That is how come they left this small area, just to show that this chamber was also covered with the darkened floor that you see. You have a question? Not really, no. It's so heartbreaking. Yeah, it is. Right. Let us proceed to the second and third chamber. You watch your step when coming out. tọ́lẹ̀ sọ ṣe rá àwọn afọ́fúngbẹ́mu tí wọ́n ń gbé bíbélì kiri tí wọ́n ń ṣe kínní yìí afọ́fúngbẹ́mu ni wọ́n. tí pope tó bá sọ pé òun change ọ̀rọ̀ kan nínú bible yẹn wọn ò bí mẹ́tàlá mẹ́ta truth wọn ò bí ìyálà ìyá babalábà ba kí lorúkọ ẹ̀ ọlá of Christ wọn ò bí wọn dá kí wọ́n kán gúfè lásán kán má ṣe sọ̀rọ̀. ìgbéyàwó fún àwọn oní ẹ̀yà kan náà kí àwọn tí wá sọ pé irọ́ kò bá lànà ọlọ́run àwọn yáwé àwọn mu báíbù àwọn mu kí náà wá rí ṣe sí látijọ́ yìí ṣùgbọ́n pariwo wọn dákẹ́ náà ni. ẹ ò kẹ́kẹ́ máa pamọ́ wọn lẹ́nu ni ọ̀rọ̀ hunrun inú ẹlẹ́dẹ̀ ló ń gbé ìdí tó dẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan lọ ní kò ń ṣe fún wọn èèyàn tí nǹkan bá jẹ́ ti tiẹ̀ ló jẹ́ pa sọ̀rọ̀ táwọn èèyàn máa ní ẹni tó máa ní nǹkan máa sọ̀rọ̀ o ẹja listen sí ṣẹlẹ̀ àwọn afọ́fúngbẹ́mu yìí we are children of Father Abraham admin àbẹ́ màá ṣe ń kọrin burúkú orin òṣì tí wọ́n máa ń kàn gbà yẹn ṣẹlẹ̀ náà kan tí mò ń sọ gbogbo nǹkan tí Father Abraham táwọn Israelite ṣe ń sìn yìí kí ọlá of Christ kó lọ sí Israel ẹ jọ̀ọ́ ẹ fún mi ní àkàrà olóró bí àwọn ní gbé bí àwọn àti ẹgbẹ́ sẹ́wọ̀n ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé sínú plane pé yá ilé yá máa lọlé tí ó bá ṣe àwọn afọ́fúngbẹ́mu they don't know anything the Bible they are shouting about they don't own it àwọn tó ní tí wọ́n bá dẹ̀ ń sọ̀rọ̀ àwọn love of Christ wọn lẹ́nu ọ̀rọ̀ kẹ́kẹ́ máa pamọ́ wọn lẹ́nu ní ọ̀rọ̀ hunrun ní bọ́dé Israel ní kàkà kọ́ sọ̀rọ̀ hàn ṣe náà máa bend down náà máa bẹ́rí náà máa dọ̀bálẹ̀ náà máa fò sókè náà máa dọ̀bálẹ̀ náà máa fò sókè kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe jù yẹn lọ because they don't own it nǹkan ẹlòmíì ni nǹkan tó bá dẹ̀ wà wọn pípín yẹn ni wọ́n lè fi ṣe bówù kí wọ́n yí sí NIV bówù kí wọ́n ṣiṣẹ́ sí ESV ẹ sọ fún wọn Lord of Christ pé kó lọ conversion títí ẹ̀ ń sìn kó wù nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá gbé dé publishing house nǹkan tí wọ́n máa sọ fún tó bá ṣe pé àwọn tọpọlọ wọn ti kú tọpọlọ wọn ti lọ ẹ̀wọ̀n ló máa kú sí. ẹ̀wọ̀n ló máa kú síṣẹ́ ẹ̀wọ̀n ló máa kú sẹ́wọ̀n ni. wọ́n máa rò kó fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn ni. àti Rome gan the Church of England nígbà tó bá dé Church of England gan wọ́n ní a mọ̀ pé àwọn Anglican àwa la wá sí Nàìjíríà but even though tẹ́pà wà láwọn yẹn wà ní sùúrù a máa kọ́kọ́ send letter to the Pope. So idiots ni wọ́n. They are not first class citizens. They are not second class citizens of the Bible. They are not third class citizens of the Bible. I don't know what to call them. They are slaves of the Bible. Àwọn citizens mọ́ra wọn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible wọ́n kàn fetí gbọ́ ni bàbá ẹgẹrẹ mi ti. Kò kàn wọ́n. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń ṣojú ran bàbá ńlá kú wọn bẹ̀ wọ́n kàn fetí gbọ́. The Bible said. Wọ́n á jókòó wọ́n á máa sọ̀rọ̀ bíi pé ìyálà ọlá Christ wà ń bẹ̀ nígbà tí wọ́n cross river Jordan. bísẹ̀sì wọn náà fàìtì fún bísẹ̀sì wọn ọgbọ́n tó máa fi rí àwọn èèyàn jẹ òun náà fàìtì fún kò ṣe bóyá pé ẹ̀sìn yẹn wọ́n mọ̀ pé irọ́ ni ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tó fẹ́ máa tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ ó ti mọ́ wọn lára ìdí nìyẹn ẹ máa rí ṣọ́ọ̀bù kéékèèké àárín ìgboro àárín ọjà àwọn kan dẹ̀ ti wà á sì rí ẹpẹ́ ẹgbẹ́ títì tó máa tó ṣí àṣẹ
every Sunday ẹ máa ti rí wọn wọ́n á ti mú àwọn àgùntàn wọn ní méjì mẹ́ta ibi táwọn náà ti ń jẹ ní ìdí nìyẹn tó fi takú síbẹ̀ wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n ti fi wọ́n lẹ̀ síbẹ̀ díẹ̀ náà ló kù ìgbà díẹ̀ ló kù ojú wọn náà máa tó bó. tí ń jòrò lọ church tí ń jòrò lọ àwọn èèyàn tí ń ọpọlọ àwọn èèyàn tí ń jí àwọn tó jẹ́ pé ìwé ẹyọ kan ló ń ronú fún wọn ẹ fi wọ́n lẹ̀ á tó wọn ti dọ́là náà kò sí nǹkan kan náà. ó dàbí 3 years ago ni tí àwọn tó lọ sí pilgrimage tó lọ sí láti lọ before no kò ṣe 3 years before COVID-19 tó ń dé tó ní àwọn driver tó wá pick wọn ní airport ní pé wọ́n mu sìgá nínú taxi pé driver yẹn mu sìgá wọ́n wà ní ilẹ̀ mímọ́ nìyẹn ilẹ̀ mímọ́ táwọn ń sá lọ òun nìyẹn wọ́n dán wọ́n mu sìgá lọ́hùn àwọn ọdẹ ń gbààwẹ̀ àwọn ọdẹ ń ṣe gbogbo ẹ̀ ń bí. wọn lákàràìsì náà ló máa sọ pé kí lágbájá ló gbàwẹ̀ Adébóyè. àwọn tí wọ́n ń gbàwẹ̀ ní Nàìjíríà àwọn tó dẹ̀ wà ní Israel àwọn bu sìgá wọ́n fa sìgá lọ ti wọ ìyẹn sáà nǹkan tí mo sọ bẹ́ẹ̀ náà ni wọ́n máa kígbe wọn fẹ́ fún ẹgbàwẹ̀ 100 days fasting 200 days fasting 300 days fasting ẹ wá ní sùúrù Adébóyè àti Ọlá of Christ lẹ́pọ̀ àwọn ní pastor nígbà táwọn bá máa break ẹ jẹ́ kí wọ́n ya fọ́tò orí tébù tábìlì tí wọ́n tẹ̀ nǹkan sí tí wọ́n fẹ́ fi break ẹ rí watermelon ńbẹ̀ ẹ rí apple ńbẹ̀ ẹ rí àwọn èso ẹ rí onírúurú èso lórí tábìlì Ọlá of Christ àti Adébóyè àti kí lórúkọ apárì tó máa ń bọ̀bọ̀ ṣanṣan bọ̀bọ̀ rí oyè bẹ́ẹ̀ ni bàbá mi ẹ mọ̀ pé yàwó yẹn ó ti sọ fún wọn pé ọ̀pọ̀ lòun pè díẹ̀ lòun mú so ní díẹ̀ tó mú yẹn ó wá fi àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣẹ́rú fún wọn ìdí nìyẹn táwọn yẹn fi ń jẹ àjẹyó àjẹṣẹ́kù iṣẹ́ tí yàwó yẹn ṣe nìyẹn ó máa ń mú àwọn kan lẹ́rú fún àwọn kan láti máa jẹ́ káwọn èèyàn jẹ àjẹyó kébí dẹ̀ máa pa àwọn kan kó máa fẹ́ pa wọ́n kú káwọn míì má rí lé sùn káwọn kan dẹ̀ máa sunú mansion imagine pásọ Ọlọ́run ó dẹ̀ ní security wọ́n ní security ní gate wọ́n ní ajá nínú compound wọ́n á tún ní bánsà lẹ́nu ọ̀nà kó ló di pé ó dọ́dọ̀ wọn the same people will be telling you that we are going to the same heaven. bàbá mi ẹjọ tún kí ní ìtẹsọ lẹ́ẹ̀kan yẹn sọ ẹ tún sọ wọ́n ní báwo lẹ ṣe sọ kí nìyẹn náà wọ́n ń gbàwẹ̀ lọ́dọ̀ wa ní Nàìjíríà. àwọn tó lọ sí pilgrimage before COVID-19 tó ń lọ ó ti yé yín wọ́n ti gbàwẹ̀ bíi 14 days kan tó di pọ́n lọ ìgbà tó ń dé ọ̀hún náà wọn ò tí break taxi tó wá pick wọn ní airport tó fẹ́ gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì tó fẹ́ lọ lọ́ọ̀jì sí taxi driver yẹn wọ́n ló mú dẹ̀ mu sìgá nínú ó ń lá sìgá nínú mọ́tò ìgbà tó ń dé náà padà wá sọ pé nǹkan táwọn ọdẹ fara gbàwẹ̀ fún àwọn ọdẹ gbàdúrà bí ilẹ̀ mímọ́ àwọn ọdẹ dọ́wọ́ ìṣẹ̀lẹ̀ àwọn ọdẹ mu sìgá. ẹ̀yẹn rí i dà. àwọn Samuel Ajayi Crowther ìyẹn ń darapọ̀ pẹ̀lú àwọn òyìnbó Samuel Ajayi Crowther jalè ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀ torí gbogbo bíbélì wọ́n ń sin jìbìtì ní. jìbìtì ní o. tọkọ fàtì jẹ́ Ọlọ́run tó dá ayé àtọ̀run chapter 1 of Genesis ló sọ ẹni mo láti rí i pé tálíkà gbúdọ̀ tó kúrò láyé ta ló ní báwo ni jẹ́ ẹ̀fẹ́ báwo ni níbo l'Ajayi Crowther ti rí ẹni mo láti tó wá rí gbèdá tó kọ́ ọ̀lẹ̀ pé a ó gbà lọ́wọ́ aláìní sẹ́ni tó ní sẹ́nu Ọlọ́run ni àbẹ́nu Jésù àbí níbo nìyẹn ti wá. àmà ti gbé ṣé wọ́n ṣì tù ẹ̀sà ṣé wọ́n ṣì bíbélì. ogun tó jà wá pọ̀ ogun jà wá o Ìbàdàn kí láìkó obìnrin nínú oyún àwa tuntun mi lọ ni kò sí bó ṣe lè jẹ́ Ìbàdàn tó máa kiri ẹran látàárọ̀ tó bá di lálẹ́ ibi tó bá fẹ́ sùn ló máa kó àṣàmì ẹ̀gúsí àwọn èèyàn yàwó ìkọjá tó máa àṣàmì ẹ̀gún àti kọ́ọ̀lẹ́ lọ́wọ́ bàbá wa. And when you look at Lamentation 3, Lamentation 4, Lamentation 5, ó ní à ń jẹ ìyà tí bàbá wa kó lẹ̀ fún wa. Ó ní wọ́n ta omi wa fún wa. Wọ́n ilẹ̀ la fi ń jẹun lẹ́kọ̀ọ́. Orí ará Èkó kò sékòó àtàdọ́kúta tó lè make ẹ̀bùn lórí ọ̀rọ̀ ilẹ̀ títa o. Wọ́n ti kọlu Ọlọ́run kan tó kúrò bí o. Àwọn ẹ̀jẹ̀ ti dé àpáàdì already. Psalm 24
Psalm 24. Ó ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. You see, ogun tó ń jà wá, ó ti ń jà wá ní táìmù Awólọ́wọ̀. Yorùbá ti fẹ́ nǹkan ọ̀fẹ́ jù. Ó lè pè. èèyàn wa ọ̀rẹ́ gbọ́ ẹ̀ bàbá yìí náà ọ̀rọ̀ ti jẹ́ kó ti já pé yín pé irọ́ lásán ni gbogbo ẹ̀sìn kìrìsìtẹ́nì yẹn irọ́ lásán gbogbo pọ́ìntì tó give nínú fídíò yìí gbogbo ẹ̀ ni mo agree sí gbogbo ẹ̀ mo ní mo agree sí because isn't it obvious gbogbo àwọn ẹ̀sìn yìí ìfàsẹ́yìn ló ń fà fún wa ìfàsẹ́yìn ló ń fà fún wa àtìgbà tá a ti gbẹ̀sìn nílẹ̀ kótó jire ìgbà yẹn láti ní ìlọsíwájú mọ́ ìgbà yẹn láti ní ìsinmi mọ́ ṣé kò wáyé ká wá rò báyìí sí pé ké àti tẹ́sítì Christianity àti tẹ́sítì Islam torí pé a bá ń lọ́wọ́ àwọn bàbá wa ni àṣé kò padà ká tẹ́sítì ṣẹ̀ṣẹ̀ ká tẹ́sítì ẹ̀ èyí tó jẹ́ tiwa gangan ká tẹ́sítì ẹ̀ ká bó ṣe máa. Ilé Christian ló ti bí mi. I grew up a Christian and everything, but láti teenage years títí tí mo fi dàgbà tí mo fi marry, nothing made sense, to be honest. Nothing made sense. It's just been like a lot of ups and down and everything. So Bataki Happy New Year lọ́dún yìí, there wasn't anything excited. I'd be excited, let me say, yes, apologies, exciting about the new year because it was just the first of the year, but I knew but there was something that struck me. I knew I did not want to, start a new year the way every other year has been for me. I have 3 children, I have everything, but it's been like from depression, from one problem to the other, like serious depression and everything. So Mokowo, I just started going online, just trying to get knowledge, what's happening, what do I need to do? And I just stumbled on, a TikTok video on Ifa. And the way Toshin Kifa and Toshin share everything here, it kind of gave me this soothing feeling that I couldn't explain. Like from a disturbed personality, I'm always angry all the time. Like I don't smoke, I don't drink, but I'm always heightened. My husband, normally my husband will tell me, you're too aggressive, you're an aggressive woman. Like honestly, that's the persona that I give everyone. It was so bad. And when I stumbled on if I contacted this person and she was like, she just, she did the usual consultation and everything. A woman like me as well. And then she just told me, and you know what? If I was so thorough, if I was so thorough, like every single thing that I overlooked was mentioned in my life. Like I couldn't believe it. I'm a Christian that they do prophecy, but even the speaking that alone so we pay everything will not go that deep. Like honestly, not to if I was so thorough to my bed sheets, my environment, cleanliness, things around me, things I'm not even meant to touch, I'm not meant to do. And immediately I started living that lifestyle. I started changing and working towards that and making sure that I'm always trying to, consult Ifa, do the needful. Things that's actually turned around for good, to be honest. And now I have this inner peace. So 2-3 days ago, I felt like there was this argument in the house. I just felt this bad energy in the house and everything. And from my sleep, I was sleeping and I dreamt that I was mopping my house with water and salt. Clean water and salt. And when I woke up, I was like, what is this? And then I just stood up that morning. I told my children, because they're on holiday, I said, everybody go to your room. And I took the mopping bucket, I filled it with water, I added salt into it, and I just started mopping my house. I mopped everywhere. And people that has not spoken to me in a long time started reaching out to me. I had so much peace that my husband came to the house and be like, you babes, what's the matter? I noticed recently, there is this peace that you emit from the inside. You're very peaceful, you're much more at peace, you communicate better. Honestly, all of the aggression, if they ask me where is it, I can't explain it. I can now focus on my job, I can focus on my children as the mother, I can focus on my marriage,
I can focus as a wife, like all of that aggression. And like it just felt like everything turned around. And this morning too, when I woke up, I just heard, like, you know, when that little still voice that says, put salt in front of your house. And I just opened my doormat. I just sprinkled a little bit of salt, and then it says water as well in my compound. I just put salt on my mouth, and I just, sprinkled water and everything. There was meant to be a court letter that was meant to be delivered to me today. They sent me a message that they were coming. The court was coming to deliver that message to me. And I don't know if you will believe this or not. The man knocked on my door. I opened the door. He was meant to serve me that letter. And then he looked at the address and be like, oh, we've been writing to the wrong person for a very long time. And then he apologized to me, and then he drove off. This court letter is my court letter. It is my court letter. They've been communicating for the past 6 months. But what did he say? He said, oh, I'm sorry, we've been writing to the wrong address for the past, and he apologized, and then he drove off. So it is real. It is real, honestly. I just thought I should share it here. It is real. I have no regret retracing my step to Ifa. I have no regret having encounters with, no, honestly. I am so happy and my life is better. I am 32 years and this is the first year of my life that is making sense for the past 32 years of my life, honestly. So thank you so much, and thank you for this platform where we can actually get the chance and the space to share and express what Ifa is doing in our lives. Honestly, thank you, everyone. Says congratulations. I'm so sorry, I'm not the host, but this is big. I want to take a break. I'm coming. This is my Sis, this is powerful. Like, I just needed that break because I was in that testimony with you. Like, me, but don't you find your leave when if I show. Àgbà tí mi ti oníṣẹ̀ṣe ọkàn tèmi ti balẹ̀. Mi ò ní any worry, anything to worry about. Bí àwọn ọmọ lọ sọ́run pa mo dá ẹ̀ṣẹ̀ kan torí nínú ìṣẹ̀ṣe ìsìkò tó ń jẹ́ ẹ̀ṣẹ̀, but of course crime dey pàdé jìyà àwọn tó bá ṣe. Kò sí ọ̀tọ̀ tó ń jẹ́ sin. So what are we saying? But what we are learning pé pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ ń still wearing robe. Ó ṣì wọ robe. Ṣé Catholic ṣe sẹ́lẹ̀ robe lélẹ̀ báyìí? Àwọn kan sọ nìyẹn. Identity crisis, Stockholm syndrome, low self-esteem. Ẹ ti jí ẹ mọ̀ òtítọ́ wípé Christianity àti Islam wọ́n pé ẹ̀sìn yẹn wọ́n fi kó wa lọ́bẹ̀ lọ ni wọ́n fi gba nǹkan àlùmọ́nì wa ni pẹ̀lú ẹ̀ náà ẹ̀sìn ṣe. So what are you now? What are you saying? You are contradicting, what you know. Nígbà tẹ́ ti jí ẹ̀sìn mọ̀ pé ẹ̀sìn yìí gbogbo Bible everything ṣàkámà ń jẹ ni. Why don't you just ẹ bọ́ rògbò dànù kẹ́ padà sílé kẹ́ kó ságbádá? Now, mama mi gbẹ́la ní pọ́ǹpì. Àwa ìran tá a fetí gbọ́ sórí nǹkan tó ṣẹlẹ̀. Àwa là ń gbàwẹ̀ 14 days. Can you imagine? But àwọn èèyàn sunkún nínú comment section ni ẹ máa fi wọ́n pa lọ ẹjẹ́ máa fi wọ́n pa ká sọ di night of the àwọn ancestor wa gan wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé wọn ò rí wọ́n gbé wá fún wọn ni wọ́n fetí gbọ́ ni. Now àwa descendant àwọn ancestor tó fetí gbọ́ yẹn àwa la wá ń gbàwẹ̀ 14 days. Àwọn ìran tí wọ́n pa Jésù àwọn direct descendant àwọn tó pa Jésù gbọ̀ngàn àwọn ńlá sìgá wọ́n ń jẹ enjoy wọ́n ń gbádùn. Wọ́n sunkún sínú ni o wọ́n ti fi nǹkan ṣe àwọn èèyàn dúdú o wọ́n ti fi nǹkan ṣe wá gidi o. Bẹ́ẹ̀ni bàbá mi ẹ̀dá wọ́n á ní 100 days fasting nínú àwọn èèyàn tó jẹ́ pé O1O ni wọ́n ń ṣe ẹ̀ wá tún prescribe 100 days fasting fún wọn. Nígbà tí wọ́n bá máa bírèkì níbi tádébóyè tí ń jẹ watermelon tó ń jẹ green pineapple tó ń jẹ red apple tó ń jẹ green apple lórí tábìlì àwọn ìyá yẹn ìyá onírú oníyọ̀ ẹlẹ́ja lórí railway lórí àbíkí ló máa ń pè kí nìyẹn lórí ṣé ọjà ẹni àbí wọn ẹlẹ́ja yín yan àwọn onírú
onítòmátò onírodo àwọn yẹn wà lójú. Tí reluwé bá ń bọ̀ wọ́n á kó gbogbo ẹja wọn àti nǹkan tí wọ́n kó síbẹ̀ wọ́n á kó kúrò, reluwé á kọjá wọ́n á tún padà sí. Àìmọye àwọn tí reluwé tún pánu wọn tó pa wọ́n tọmọtọmọ lórí reluwé. Àwọn yẹn náà nígbà tó wọ́n máa bírèkì wọn ò ní rí nǹkan tó fẹ́ fi bírèkì. Wọ́n á ní ẹja fèmí ṣe 000. Àwọn míì wọn láwẹ̀ funfun gàrí náà máa mu, wọn ní kó má fi kankan mu gàrí. Ẹlòmíì máa ṣe rice kò ní sí iyọ̀ kò ní sí kankan bẹ́ẹ̀ ní white beans. White fasting. Ẹsẹ̀ kí wọ́n mú white fasting jáde nínú Bíbélì. Nínú ìwé wọn ṣé èèyàn tí ò bá lọ́pọlọ tó máa sọ pé kò ṣe white fasting ṣé kò yẹ kó béèrè pé python ẹ wá either python ẹ wá ẹ bá mi mú white fasting jáde bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n. So àrùn ọpọlọ ni ok wọ́n sọ pé Jésù ó máa gbà yín là. wọ́n ní pásítọ̀ kan sí ó fẹ́ lọ preach fún ọ ní Israelite lọ́hùn ó dàbí pásítọ̀ Kúmúyì ni ó fẹ́ ṣe evangelism lọ sí Israel, ó fẹ́ máa preach fáwọn. ẹ máa lè preach ń bẹ ẹ̀wọ̀n gbére ẹ̀wọ̀n ni. ẹ mọ̀ pé àwọn nǹkan náà máa tún gbáwọ́. alágbọ̀n straight alágbọ̀n kéré wọn tiẹ̀ ní chájì wọn lọ́kọ̀ tí o mo post ẹ̀ sórí platform yìí o lálágbọ̀n ni o. alágbọ̀n kéré síbi tán lọ kẹsàn-án nǹkan tí mò ń sọ alágbọ̀n kéré. So gbogbo àwọn pípù yìí àrùn ọpọlọ ni kò lórúkọ méjì. sọ̀rọ̀ ẹ̀rí Christian tó sọ̀rọ̀ ìyẹn la máa fi mọ̀ wípé ó yẹ kí ẹ̀rù bà wá wípé kinní yìí kò ń ṣe àwa náà. Elédùmarè ló dé, àwọn ancestors wa náà dé, àwọn náà ń gbèyàn dìde wípé no this is the time. Àsìkò yẹn òun ni eléyìí. Nǹkan tí mo wá sọ lọ́nbẹ̀ ni pé tó bá jẹ́ ọmọ babaláwo ló jáde, ọmọ oníṣègùn ló jáde, ọmọ kinní kan ló jáde. Àwọn máa ní irọ́ o, ẹ má jẹ́ ká bá wọn jà, kinní wa ò fẹ́ jà. Bọ́ nísìnyí àwọn tán ti lọ sígbàrá tán ti ná kinní kan bí Yorùbá ṣe máa ń sọ. Tán ti lọ káàkiri, wọ́n ti ṣe Christian, wọ́n ti ṣe Muslim, wọ́n ti ṣe oríṣiríṣi àwọn náà padà dé nsìn. Gbogbo ibi tán ti wá lọ yẹn tán wá mú ẹ̀rí tán mú jáde. Títóbi fún Elédùmarè. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ni pé kò sí èèyàn kankan tó pé èèyàn kankan wípé wá bá mi ṣe ẹ̀sìn. Àní ká kọ́kọ́ bọ́ nínú oko ẹrú ọpọlọ náà kí wọ́n kọ́kọ́ bọ́ nínú oko ẹrú ọpọlọ náà. Gbogbo 99% nǹkan tán gbé wá fún wa láti wá kó wa ní oko ẹrú ni. Wọ́n ní Allah ló dá gbogbo ayé, Allah ló nílẹ̀. Òun ni àwọn Fúlàní fẹ́ fi gbalẹ̀, òun náà ṣe ń pa everybody lọ o. Torí pé nǹkan tó ń kà, wọ́n ń rí kà wípé Allah ló dá gbogbo everybody. Allah dẹ̀kọ́ ló dá wa ọmọ Yorùbá, Elédùmarè ló dá wa, Ọlọ́run Elédùmarè ló dá wa. Ṣẹ̀rí wípé ó yẹ ká lajú ju bẹ́ẹ̀ lọ, bébí ti ṣẹ́jú o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ lọ́dọ̀ Ẹlẹ́dàá wa. Tí wọ́n ò bá dúpẹ́ mo dúpẹ́. Torí pé kí ni ta bá sọ pé a fẹ́ kúrò, a fẹ́ gba orílẹ̀-èdè wa, tá a bá mú eléyìí ká mú gẹ́gẹ́ bí iṣẹ́ lọ́sàn-án ní òru ká wá máa pọ̀ sí. Àwa think ọmọ Odùduwà first ká máa pọ̀ sí. Èmi ò mọ bá ifẹ́ ṣe o. Mo dẹ̀ mọ̀ wípé ojoojúmọ́ là ń pọ̀ sí, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Wàhálà wa ò ní já sásán. Ire lójú owó rí, ire, ìdùnnú, ìgbéga òun lójú wa máa rí. Ìgbà tá a bá máa ná flag sókè sẹ̀, wọn ò ní fi kankan nínú wa, wọn ò ní fi wá ṣàwátì. Lórí ti interview tán ṣe ríṣẹ́. Ṣé gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú interview yẹn? Ṣé mọ̀ wípé ìgbà tí ẹ̀sìn ti kó 80% lọ, báwo la fẹ́ mọ̀ tán? Báwo la ṣe fẹ́ dúró? Báwo ni òfin ní jẹ́ wípé torí ẹ̀ náà ṣe scrap gbogbo history wa? Kò dẹ̀ sí nǹkan tó fà á bí òun ṣe àwọn èmi làwọn Sultan Sokoto tán fẹ́ tún fi ṣolórí. Ẹ wo ibi tí politics ń lọ. Àdúrà tèmi ni wípé àti ọba àti ìjòyè sẹ́ẹ̀ àní kí oníkálukú kó lọ jórúkọ bàbá ẹ̀ kán gbadé tó fi ń pọ̀ sí.
lórí nǹkan tí Elédùmarè tó jẹ́ kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé kò ń ṣe agbára wa. Ìwọ gan máa béèrè lọ́wọ́ ara ẹ̀ ní pé báwo ló ṣe jẹ́. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, àwọn tó ń padà sílé lóríṣiríṣi, mo sọ fún yín sẹ́, aláàní fi máa dára wa lágara lórí ètò yìí. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, tẹ́yin náà bá fẹ́ bẹ́ẹ̀, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa fi comment tí yín náà sílẹ̀. Ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa fílẹ̀ nínú comment section. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní ti wá, ọ̀rọ̀ wa dayọ̀. God bless you.